أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tí Ọlọ́run fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé òun ni ó ṣìpẹ̀ fún wa tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, Ànábì tí Ọlọ́run fún ní the final book and the last testament. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àti àwọn ní erépa òjíṣẹ́ Ọlọ́run Ọba náà títí di ọjọ́ tí Ọlọ́run Ọba àlékiọlá tí ó gbé wa dìde láti wá account fún gbogbo tí agbélé ayé ṣe. Àbẹ̀lọ́run ọjọ́ náà Ọlọ́run kó má ṣe nírọ̀rùn fún èmi àti ẹ̀yin. Ọlọ́run má ṣe ọjọ́ náà má ṣe ní ọjọ́ gbígbóná fún wa. La hawla wala quwwata illa billah. Still on the matter arising. Ọlọ́run kó má ṣe bá mi kẹ́ bàbá wa Alhaj Abdulkabir Ashafa. Wọ́n rí fídíò kan bó ti yẹ pé mi náà ti rí tí ó súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n wá ní ẹ má jẹ́ á dákẹ́ o, àwọn èèyàn wọ̀nyí wọ́n ń fi àbùkù kan Islam, wọ́n ń fi àbùkù kan ẹ̀sìn, a sì ní máa wò wọ́n ràn torí pé gẹ́gẹ́ mo ṣe máa ń sọ fún wa, ordinarily ó yẹ ká dákẹ́ ká máa wòran ni, ṣùgbọ́n wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ páyà fìtínà kan tó yẹ pé kò ní mọ lórí ẹni tó ṣe ẹ̀rí. Yorùbá bọ̀ wọ́n ní ojútọ̀rẹ́ mi ojú òtì mi, ẹni ẹ̀gá ni ọ̀lójútì, torí pé bọ́ọ̀bá lójútì ó mọ̀ pé kò tí máa fẹ́ ṣe ìdánfà ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ní ṣe ìdánfà rẹ̀ sọ́dọ̀ rẹ̀, kò tí máa ṣe ní ṣàfitì rẹ̀ tí wọ́n ní ṣàfitì rẹ̀ sọ́dọ̀ tiẹ̀, ká ní pé wọ́n náà ní làákàyè. Ní àná Alhaji wa Abdulkabir Ashafa láti ìlú USA lọ́nkọ́lọ́nkọ́ mọ́ṣábà san lẹ́sàn-án lóore. Ìgbìyànjú yín Ọlọ́run mọ́ pín yín pa la hawla wala quwwata illa billah. Wọ́n ní àwọn gbọ́ ọmọbìnrin kan tí sáà ń wíwó tòwótò tí ń wí tó wò ó. Ẹ sẹ́ndẹ̀ sí mi, ẹ jẹ́ kí n wò. Wọ́n sì sẹ́ndẹ̀, mo sì farabalẹ̀ mọ́ wò a video of 15 minutes. But prior to that, mo ti wò kan èyí ó dà pé ọ̀gá rẹ̀ lélẹ́yìn, because I could deduce from her video that she was only trying to defend her boss. Ẹni tí ó sì sọ̀rọ̀ ó sì ń ka ẹni náà lábùkù, kódà èébú náà pọ̀ púpọ̀. So ṣùgbọ́n àwọn ò ní bẹ́ẹ̀ bú ń tiwa, ṣùgbọ́n wàhálà táwa ní ni pé àwọn èèyàn fẹ́ kéèyàn ó kọjá àlà, àìfẹ́ kéèyàn ó lọ beyond boundary, kó trespass. Ìyẹn lè sọ tó wù, ṣùgbọ́n tó bá ti ń sọ tó mọ̀ nípa Islam á fún ọ lésì. Àwọn ò ní dúró tiwa, àwọn ò fún ọ lésì rárá o ti ń kọjá ààyè rẹ̀. Nínú tí kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tọ̀gá rẹ̀ náà kó tiẹ̀ tó di pé mo bọ́ sórí ọ̀rọ̀ ń fúnra rẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ àwọn méjèèjì, àtọ̀gá àtọmọṣẹ́, wọ́n jẹ́ kó yé wa pé bí àwọn ọlọ́mọṣẹ́ bá ń kẹ́ àfáà wa Ismail nílẹ̀ China lọ, èmi máa ń dá wọn pè pé Shinko Alhaji. Wọ́n ti máa ń sọ tipẹ́, wọ́n ní lọ́dọ̀ wọn ní China pé àwọn èèyàn máa ń sọ wípé religion is a scam. Ẹni pé tá a bá wò lóòótọ́ náà, tá a bá wo bí àwọn pásítọ̀ ṣe ń ṣe tí wọ́n gbà,
báwọn àfáà kọ̀ọ̀kan náà tí wọ́n mú ẹ̀sìn rí bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn a máa fẹ́ wò náà pé ó jọ pé religion lóòótọ́ may be a scam pẹ̀lú bí wọ́n ti ṣe ṣùgbọ́n the fact remains òdodo ò ní yàtọ̀ sí tí ó bá jẹ́ òdodo òdodo ò dúró kódà kí wọ́n lọ fógún ọdún bẹ́ẹ̀ ọjọ́ kan lòdodo dìbà òdodo yẹn yóò máa jẹ́ òdodo ni kò ní yàtọ̀ àwọn èèyàn bá àrúrọ̀ papọ̀ jù bẹ́ẹ̀ lọ òdodo lòdodo ó máa jẹ́. Now wọ́n ní religion is a man-made parọ́ wàhálà parọ́ ọmọ ìyá mi Abdulsamad Ladega ìkànnì àwọn èèyàn wa ní Risalatul Haq lọ́hùn ó post ọ̀rọ̀ kan ó ní tẹ́ ẹ bá wò dáadáa ẹ̀yin èèyàn onílàáká ènìyàn o ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò dáadáa tẹ́ ẹ bá wò dáadáa ẹ rí i pé gbogbo ẹ̀sìn pátá òun ni wọ́n fi sọ orúkọ ẹni tó dálẹ̀ I repeat gbogbo ẹ̀sìn pátápátá ẹni tó dálẹ̀ ni wọ́n fi sọ orúkọ rẹ̀ Ògún òun ló dógun lẹ̀ Ọya òun ló dá Ọya lẹ̀ Ṣàngó òun ló dá Ṣàngó lẹ̀ Ọbàtálá Hinduism gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí tẹ́ ẹ bá wò wọ́n dáadáa ẹ rí wípé lára Mẹ́kà wọn ni wọ́n ti yọ orúkọ ẹ̀sìn yẹn ṣùgbọ́n Islam nìkan ni ààyọ látara ẹni tọ́lọ́run fi rán tàbí ẹni tó wá perfected Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. As regards Christianity ẹ rí i pé from the word Christ mo sọ fún wa mo ní according to the Bible itself ní Acts of Apostles chapter 11 verse 25 and 26 Bíbélì ní nígbà tí Barnabas wá Paul lọ sí Tásù ó sì ṣe wọ́n jọ péjọpọ̀ wọ́n bá ìjọ péjọpọ̀ for good 1 year Bíbélì ní Antiochi níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ pe àwọn ọmọlẹ́yìn ní Christian kódà tí Jésù gan ò mọ̀ sí so tẹ́ bá sọ pé àwọn èèyàn ló dálẹ̀ ṣíṣọ́ ṣùgbọ́n ti Quran ò rí bẹ́ẹ̀ o tọ́lọ́ náà fúnra rẹ̀ ló sọ nínú Al-Quran in Quran chapter 3 verse 19 ọlọ́ni inna dina inda Allahi al-Islam ọlọ́run ní ẹ̀sìn kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ èmi ọlọ́run Islam ni kódà ọlọ́run tún tẹ̀síwájú in Quran chapter 3 verse 85 ọlọ́run ní wa man yabtaghi ghayra al-islami dina ẹnikẹ́ni tó bá lọ wá ẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam falan yuqbala minhu ọlọ́run ní àní gbà lọ́wọ́ ẹ̀ wa huwa fil akhirah ọlọ́run tó bá ti jọ́ ọ̀gbẹ́ni alikiyama ọjọ́ tí gbogbo wa ń retí the day of recompense the day of igudi-pigudi the day of utter commotion the day of total disorderliness ọjọ́ tí gbogbo nǹkan ó dàrú ọlọ́ni ẹ lọ sọ fẹ́ ni ẹgbẹ́ minal khasirin ó wà ní àwọn ẹni òfò. níbòmí in Quran chapter 3 verse 102 ọlọ́ni ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun ọlọ́ni apè ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo tí mánì ti jòkó lọ́kàn yín taqullaha haqqa tuqatihi ẹ̀páyà ọlọ́run débi tó yẹ kẹ́ ẹ̀páyà rẹ̀ dé wala tamutunna illa wa antum muslimun wá gbọ́dọ̀ kú àyàfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. wa man yartadid minkum an dinihi ẹnikẹ́ni tó bá fi Islam ẹ̀sìn ẹ̀ sílẹ̀ wa yamut wa huwa kafir tó wá lọ kú lẹ́ni tí ò mọ́ọ́rẹ́ ọlọ́ni fa ulaika habitat a'maluhum fid dunya wal akhirah ọlọ́ni gbogbo iṣẹ́ rẹ̀ pátá á kú dànù bí èlùbọ́ ìkẹ́kẹ́ ò ní wúlò fún ọlọ́ni fa ulaika ashabun nar ọlọ́ni á wà dá gbogbo wọn sínú náà hum fiha khalidun ọlọ́ni ìkẹ́kẹ́ ò ní gbé wọn jáde. níbo mi ọlọ́ni ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi kafa wala tattabi'u khutuwati shaytan innahu lakum aduwwun mubin ọlọ́ni ẹ̀yin olùgbàgbọ́ òdodo udkhulu fi silmi kafa ẹ wọnú Islam in totality ẹ wọnú Islam perfectly wala tattabi'u khutuwati shaytan ẹ má fi ìgbésẹ̀ yín kankan ẹ má fi tẹ̀lé tẹ̀sù innahu lakum aduwwun mubin torí pé èṣù tẹ́rí yẹn ọ̀tá yín tó fojú hàn ní. so bàbá ti ń sọ̀rọ̀ ká máa yan wọ́n ní àìsọ̀rọ̀ tán baálẹ̀ kan ó níbi tó bá ti túṣu sí ni kí wọ́n máa gún ó sì túṣu sẹ́nu wọ́n sì kó dóòbò lórí torí pé kò sọ pé èṣù tán so ẹ tẹ́yà bá sọ pé man-made lẹ̀sìn kò parọ́ gbogbo àwọn ẹ̀sìn tó kù man-made ni wọ́n àmọ́ Islam ò kì í ṣe man-made
Ọlọ́run fúnra rẹ̀ lónìí. Kódà Ọlọ́run ní ṣàrá alákọ̀ọ́kún mi náà dì ní Quran chapter 42 verse 13. Ọlọ́run ní mo ń ṣe àlàyé ẹ̀sìn fún yín. Ẹ̀sìn wo? Ẹ̀sìn tá a fún Ibrahim. Ọlọ́run ní ẹ̀sìn náà la fún Nuhu, ẹ̀sìn kẹ́yìn náà la fún rẹ̀ Muhammadu àti Musa àti Isa wípé an akimudin ẹgbẹ́ ẹ̀sìn dúró wala tatafarraqu fi ẹ má sì ṣe pín yẹlẹyẹlẹ nídìí rẹ̀. Ẹ̀rí èyí jẹ́ ti àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ó tún ní Islam ọ̀gá ẹni ni mo wí pé Islam is from Christianity, pé nínú Islam ó ní Christianity ti jáde, pé ẹnikẹ́ni tó bá ń dá òtún ọ̀rọ̀ torí pé ọkàn àwọn ìbalẹ̀ gan pé òun ti ṣe research beyond reasonable doubt. Mo sọ lánàá mo ní àwọn olóyìnbó gan ní no man is an island of knowledge. Ìmọ̀pọ̀ innamal ilmu ba'idu gharruhu fakhudhu min kulli ilmin hasana. Kò tó mímọ̀ jì fakhudhu min kulli ilmin hasana. Ọmọ méjì tó dá mbẹ́ ni ìmọ̀pọ̀ lọ gbà. Àmọ́ ọmọ èèyàn máa mú eléyìí tó bá nítumọ̀ ni. So for the fact pé nìkan kan lọ mú ìwé kan bákan ó kàn kàwé kan bákan sì wò pé òun lè máa fọ́n sáyé bákan àwọn èèyàn ó sì máa gba tóun bá sọ dogmatically, and that will never work. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí olóṣèlú ni wọ́n. They started from politics. So ẹ fẹ́ politicalize matters relating to religion, that will never work. It cannot and will not work. Ó yàtọ̀ síra àwọn nǹkan méjì tí ó jọra wọn ni. Ẹ̀rí torí pé nínú ìṣòlí autocratia, democratia, malikia gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ti Islamiyà ni ó yàtọ̀, kò lè papọ̀ bó ti wulẹ̀ kó mọ̀. Torí pé a rí pé láwọn àsìkò kan sẹ́yìn nígbà tí kan nínú àwọn èèyàn wa kan tó ní ẹ̀sìn Christian inú ẹ̀sìn ìbílẹ̀ ló ti jáde, ẹ̀sìn àwa mùsùlùmí náà inú ẹ̀sìn ìbílẹ̀ ló ti jáde, wípé ẹni tó kọ́kọ́ kọ́ ilé ìjọsìn àkọ́kọ́ Ògún ọ̀ṣọ́ọ̀ṣì ní ilé ọ̀ṣọ́ọ̀ṣì àwọn ìtàn àjáìbá wágàrà ibà Ọlọ́run ló bá bí tí wọ́n ti máa ń ṣàgbákòrò àwọn ìtàn báyìí, pé ẹni tí ó jẹ́ aṣọ ó pé kátó kákìkìkì káfẹnu rẹ̀ lọ́lẹ̀ òun ló jẹ́ aṣojú fún Ògún ọ̀ṣọ́ọ̀ṣì ní ilé ọ̀ṣọ́ọ̀ṣì, òun ló wá padà di catechist. Kódà ó tún sọ pé Ànábì wa Ibrahim alayhi salatu wassalam pé ìkan nínú àwọn ìránṣẹ́ Oòduà ló jẹ́, pé Oòduà ló kọ́kọ́ gorí òkè tó pa kájà aṣọ. Ìdí nìyẹn táwọn mùsùlùmí tí wọ́n fi ń gorí òkè dọ̀la, ìdí nìyẹn táwọn kírísítẹ̀nì náà fi ń gorí òkè kò yé wọn ni. Àmín. Ọlọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó mọ́ dà wá nílà káyọ̀. Ìdí nìyẹn tí Ọlọ́run fi máa ń sọ fún Ànábì faqsusul qasasa la'allahum yatafakkarun. Ó sì ń bẹ̀ àmọ́ wa á ṣàlàyé tó ṣẹlẹ̀ fún ọ. Ìwọ wà á sọ fún ọ la'allahum yatafakkarun. Bóyá orí wọn tiẹ̀ wá pé bí ọkùnrin yìí ó dàbẹ̀ ni pé òjíṣẹ́ Ọlọ́run ni látọ̀dọ̀ Ọlọ́run rẹ̀ wá, torí pé owó tí ń sọ yìí kò sí ń bẹ̀ lásìkò yẹn ó sì bá mu. So they are a living witness to anything the prophet says. So tó bá yẹ pé inú Christianity ní Islam ti wá ni ó yẹ ká rí element Christianity náà. Kí ni Christianity gan preach? Gẹ́gẹ́ mo yẹn sọ nínú ọ̀rọ̀ mo ní ọ̀rọ̀ Christians ọ̀rọ̀ wọn mo ní the way of the Christians is inversely proportional to what the Bible preaches. The Christians are against Christ. The Christians are against the Bible. Torí pé tí Bíbélì preach àwọn Christian ò tẹ̀lé. Fàpẹẹrẹ Jésù ní ká lọ gbàdúrà ní kọ̀rọ̀ yàrá wa. Tá bá lọ Matthew chapter 6 ká gbé láti verse 5 sókè ká ra máa gbàdúrà jẹ́jẹ́jẹ́. Ṣùgbọ́n lẹ́ni ariwo làwọn Christian fi ń gbàdúrà, disturbing the peace of the community. Ṣé wọ́n fi tiwọn tẹ̀lé Jésù nìyẹn? Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn horrible things táwọn Christians máa ń ṣe tí ò wà bàbílíkà. Wọ́n ń kọrin, wọ́n ń lùlù, wọ́n ń jó,
wọ́n pàtẹ́wọ́. Ẹni ká mú biblical reference tí Jésù ti kọrin tó ti lùlù tó ti jó àbí tó ti sọ pé orin ìlù ijó àtẹ́wọ́ are act of worship kò sí ń bẹ̀, and they keep doing all of this. So táwa ni wọ́n ń tẹ̀lé. Jesus fasted for 40 days and 40 nights without eating anything. The Christians of today wọ́n gbà àwẹ̀ 6 to 6 wọ́n gbà àwẹ̀ funfun ká náà fi tí wọ́n jọ. So Islam ẹ̀sìn tó wá pọ́nbélé ni látọ̀dọ̀ Ọlọ́run torí pé àwọn ni wọ́n dàrú, àwọn ni wọ́n da gbogbo àwọn nǹkan yẹn rú tó fi wá dàbẹ̀ ni pé wọ́n máa wo Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àjòjì. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá Islam ni wọ́n mú wá. Tó bá rí bẹ́ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ anybody tó bá dá ọ̀tẹ̀ ẹ̀sìn wo ni Jésù ṣe, ẹ̀sìn wo ni Abraham ṣe, ẹ̀sìn wo ni Mose ṣe, even before Jesus himself. Mo ṣáà pé ẹnìkan kò ní yí lórí kó sọ pé Christian ni Jésù. I believe that. Bákan náà nínú tí wọ́n mú wá wọ́n ní tó bá ṣe wípé à ń dá òtún wípé ànábì wa wípé kì í ṣe inú Christianity ní Islam ti jáde pé àwa mùsùlùmí ibo láti rí Ibrahim tiwa, ṣé kì í ṣe inú Abraham láti rí Ibrahim tiwa ni, ibo láti rí Dáúdà tiwa ṣebí inú David inú Bíbélì ni, ibo láti rí Yakubu tiwa ṣebí Jacob inú Bíbélì ni, ibo láti rí Harun tiwa, ibo láti rí Mariam tiwa. Gbogbo yẹn we copied. There are a lot of things tó jẹ́ wípé tó bá mo mọ̀ pé ẹni tí ń sọ̀rọ̀ yìí kò ka Bíbélì, tó bá ka Bíbélì ni kò ní sọ wípé inú Bíbélì ni wọ́n ti yọ Kùránì. Bíbélì a máa dójú tì yẹn subhanallah ó mà ṣe o. Ibi kan wà nínú Bíbélì in the book of Exodus chapter 33 verse 20 Olúwa sì wí fún Mósè wípé ìwọ kò lè rí ojú mi nítorí kò sẹ́ni tí rí mi tí sì yè. Ní verse 11 Bíbélì ni Olúwa sì bá Mósè sọ̀rọ̀ ní ojúkorojú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe bá ara wọn sọ̀rọ̀. Nínú Al-Qur'an Ọlọ́run la tudrikuhul absar wa huwa yudrikul absar wa huwa al-latiful khabir. In Quran chapter 6 verse 103 Ọlọ́run ojú kan ò lè rí èmi Ọlọ́run ṣùgbọ́n èmi rí gbogbo ojú. Ibo wá ni wọ́n ti kọ́pì ara wọn, èwo ló kọ́pì ara wọn? Ṣé Bíbélì ti ń pariwo pé èéfín sì jáde láti wo ọmọ Ọlọ́run wá, iná sì tún jáde láti ẹnu ẹ̀ wá? Ó yẹ ká máa rí gbogbo nǹkan yẹn nínú Al-Qur'an. Nínú Songs of Solomon chapter 8 verse 8 Bíbélì ni àwa sì ní ọmọbìnrin kan ṣùgbọ́n òun kò ní ọmú, kí ni àwa yóò ṣe tá bá fẹ́ fi lọ́kọ? Ẹ̀yin náà máa dáhùn. Ní inú Bíbélì kan náà ní Songs of Solomon chapter 7 káti ẹ̀gbẹ́ láti verse 7 olólùfẹ́ mi wò ó ìwọ ní ẹwà ó wù mí nítòótọ́, ó fi àkàrà dídùn dá mi dúró, ó fi èso igi tù mí lẹ́nu, nítorí àìsàn fẹ́ ń ṣe mí, ọwọ́ ọ̀tún rẹ̀ sì gbà mí mọ́ra. Ẹ̀yin obìnrin ará Jerusalem o, ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sá lọ. Olólùfẹ́ mi ó yọjú lójú fèrèsé, ó ń kànlẹ̀kùn wípé ṣílẹ̀kùn fún mi. Olólùfẹ́ mi aláìlábàwọ́n mi arẹwà mi kan náà jáde ká lọ. Ìgbà òtútù ti kọjá, ìyàwó ètè rẹ̀ kán bí afárá oyin, wàrà ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀, ọrùn rẹ̀ sín bí ilé ìṣọ́ Dáfídì, ìdúró rẹ̀ yìí ó dàbí igi ọ̀pẹ. Mo ní èmi ó gun ọ̀pẹ lọ. Obìnrin ni o, obìnrin ni Bíbélì fi ń wégi ọ̀pẹ yìí o. Èmi ó gun ọ̀pẹ lọ, èmi ó sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Ẹjọ́ ẹ̀yin pásítọ̀ ayé kílẹ̀ ẹ̀ka méjèèjì pẹ̀lú ó kúkú dárúkọ ẹ̀ka náà, ọmú rẹ̀ méjèèjì nínú ìwé Ọlọ́run. Ó yẹ ká máa rírun nǹkan bẹ́ẹ̀ náà nínú Kùránì tó wáyé pé nínú Bíbélì ni wọ́n ti kọ́pì Kùránì lóòótọ́. Nínú Bíbélì nínú Genesis chapter 3 verse 8 Bíbélì ní nígbà tí Ádámù àti Éfà tí wọ́n jèso tán, in the cool of the day Ọlọ́run bá sọ̀kalẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀ sí rìn nínú ọgbà, Ọlọ́run wá pariwo Ádámù níbo ni ìwọ wà? Àwọn náà ti wá rí Ọlọ́run nígbà tó ń bọ̀, wọ́n ti wá lọ fi ara pamọ́. Bíbélì wá ní wọ́n sọ pé ẹ̀rù rẹ ló bà wá nítorí pé àwa wà ní ìhòòhò. Ọlọ́run wá ń bi wọ́n léèrè pé ta lẹni tó sọ fún yín pé wà ní ìhòòhò? Ṣé kìí ṣe pé ẹ ti lọ jẹ níbi igi? Àṣẹ Ọlọ́run gan ò mọ̀ pé wọ́n ti jèso. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ṣé kìí ṣe pé ẹ ti lọ jẹ níbi igi tí mo ní kẹ́ ẹ má jẹ? Ó yẹ ká rí irú nǹkan yìí náà nínú Quran. Ẹ wo tàn tó wà nínú Quran. Ọlọ́run sọ fún wọn pé wala taqraba hadhihi shajarata fatakuna minaz zalimin. Ọlọ́run ẹ má débi igi, ìbẹ́ bá débẹ̀ ẹ̀ dá lábòsí. Ìgbà táwọn ẹ̀ tún jẹ́ tán Ọlọ́run fatala kọ́ Ádámà kalimatin fataba alayhi. Ọlọ́run àwa la tún kọ́ Ádámà ní tó fi túbá. Ṣùgbọ́n Bíbélì ní Ọlọ́run ò foríjì wọn o. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè, Ọlọ́run gbé Èṣù ṣépè, Ọlọ́run gbé
ọkùnrin náà ṣépè Ọlọ́run gbé obìnrin ṣépè. Now the question is, ṣebí Jésù ti wáyé wá kẹ́ṣẹ̀ lọ? Tó bá ṣe pé lóòótọ́ ni Jésù ti wáyé wá kẹ́ṣẹ̀ lọ ni, obìnrin tá ṣépè fún pé ó yẹ kó yóò máa labour in pain, ẹ̀ṣẹ̀ yẹn ó yẹ kó ti kúrò, kò yẹ kóbìnrin ó labour in pain mọ́. Ó yẹ kí irú ẹ̀sìn kan sọ fọ́kọ rẹ̀ pé my dear mo fẹ́ lọ bímọ, má dàrẹ́ láàmú, mo fẹ́ lọ bímọ. Ṣé bó ṣe yẹ kó jẹ́ nìyẹn? Láwọn tó yẹ pé pẹ̀lú àlùbáríkà ọlá túláàsì títí tí wọ́n fi bímọ náà nìnira yẹn wà, ẹ̀gún yẹn ò kúrò mẹ́rin. Àti ní Jésù ti kẹ́ṣẹ̀ lọ. So àti ọ̀rọ̀ nínú ní ká wá sọ pé nínú Bíbélì wàhálà ìtàyè bá gbà mí, it is a topic on its own, the ill-befitting attributes of God in the Bible, the absurdities nínú Bíbélì tó pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn obìnrin nínú Bíbélì ibìkan mo fi pamọ́, wọ́n ní àwọn kan ṣe panṣágà ní ìgbèrò ìwé wọn. Ìkíní ti ṣe Húlíà, ìkejì ti ṣe Húlíbà. Wọ́n sì ṣe panṣágà, níbẹ̀ ni a tẹ ọmú wọn, níbẹ̀ ni a sì rin ọmú ìwé wọn. Imagine in the book of God. Ó yẹ ká rí gbogbo nǹkan wọ̀nyí náà nínú Al-Qur'an tó bá ṣe wípé lóòótọ́ inú Al-Qur'an ni wọ́n ti gbé, ṣùgbọ́n àní bá bẹ́ẹ̀ láíláí abadan fil abadi. Ẹ wá jẹ́ kí n wá mẹ́rin tiwa náà wá. Ìdí táwa fi mọ̀ pé Al-Qur'an Ọlọ́run ló kanlẹ̀ perfect ẹ̀ bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ bó ti wulẹ̀ kó mọ. Ní Quran chapter 2 ká kọ́kọ́ gbé láti bẹ̀yẹn. Quran chapter 2 verse 23. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. Ọlọ́run bá ní وإن كنتم في ريب مما نزلنا على عبدنا. Ọlọ́run ní tẹ́ ẹ bá ń ṣe iyèméjì lórí Al-Qur'an, gẹ́gẹ́ àwọn èyí tí ń ṣe iyèméjì náà pé Al-Qur'an ìwé tó yẹ pé inú Bíbélì ni wọ́n ti kọ́pì. Ọlọ́run ní fa'tu bi suratin min mithlihi, ẹ lọ mú súrà kan wá tó dàbí tiẹ̀, wad'u shuhada'akum min dunillah, kẹ wá lọ mú ẹlẹ́rìí tó yàtọ̀ sí Ọlọ́run bá wá o, in kuntum sadiqin, tó yẹ pé òdodo lẹ́ ń sọ. Fa in lam taf'alu, bẹ́ẹ̀ bá wá lè rí ṣe, walan taf'alu, tí ẹ̀ ní lè rí ṣe ni. Fattaqun nara allati waquduha an-nas wal hijara. Ọlọ́run ilẹ̀ páyà iná kan tó ṣe wípé òkúta àtìyàn la fi ń kọ́, u'iddat lil kafirin. Ọlọ́run ní apá léṣe ilẹ̀ fún àwọn kèfèrí. Níbòmíì Suratul Isra, Quran chapter 17, káwo verse 88. Ọlọ́run ní kul la'in ijtama'atil ins wal jinn ala ayatu bimithli hadha al-Qur'an la ya'tuna bimithlihi walau kana ba'duhum li ba'din zahira. Ọlọ́run ní kul ìrẹ́ ànábì wípé o la'in ijtama'atil ins wal jinn, tí àwọn èèyàn àti àlìjẹ̀nú tó bá kóra wọn jọ pọ̀ ala ayatu bimithli hadha al-Qur'an, to produce the likeness of the Quran, la ya'tuna bimithlihi, they won't be able to produce the likeness of the Quran walau kana ba'duhum li ba'din zahira. Kódà kápá kan wọn ran apá kan wọn lọ́wọ́, Ọlọ́run wọn ní lè ṣe. Allahu akbar. Ṣe tanzilu min rabbil alamin, lọ́dọ̀ Ọlọ́run ló ti wá, ó yàtọ̀. Kódà ní Quran chapter 4 verse 82, Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an walau kana min 'indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní ronú nípa al-Qur'an yìí ni walau kana min 'indi ghayri Allah, tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ẹni tó yàtọ̀ sí Allah ló ti wá ní lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, a lot of exaggerations, variations, manipulations. Ẹ̀bá ti máa rí ń bẹ̀. Bọ̀ torí pé tanzilu min rabbil alamin, Ọlọ́run ní Al-Qur'an ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kò ní contradiction kankan. Torí pé àwọn èyí sọ ó ní Quran àti Bíbélì ó ní contradiction. Dáadáa contradiction, kò sì wá mú àyà kan àbí súrà kan kó compare gbódà nínú súrà àti súrà yìí ó takora wọn. Ẹ wá wo ẹ̀rí tó mú wa o. Ó nítorí pé ṣe bí wọ́n print ẹ ni, ṣe bí wọ́n kọ́ lẹ̀ ni, ibi tá ti ń print ẹ maybe plus addition and subtraction lè ṣẹlẹ̀. Allahu akbar. Ọlọ́mọ ṣe wà lọ́nà. Al-Qur'an ò ní contradiction. Kódà àwọn ajẹ́rìí Jehovah Witness
àwọn ni wọ́n kọ́kọ́ ṣe 50,000 errors in the Bible ká tó wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn errors tó wà nínú Bíbélì. Ṣùgbọ́n nínú Quran kò sí error kankan torí pé Ọlọ́run ọba àlékè ọlá òun náà ló sọ kalẹ̀. Màá padà wá ṣàlàyé kí ni tó rú wọn lójú nípa Revelation al-Quran. Ṣùgbọ́n Bíbélì gan jẹ́ kó yé wa pé ìwé yìí ó ti lálàsè. In the book of Hebrews chapter 8 verse 7 to 8, Bíbélì ní ìbáṣepé májẹ̀mú àkọ́kọ́ kò ní àbùkù, a kò bá ti wá àyè fún òmíràn. Ẹ jẹ́ kí n kà á kí n lè bá fi ìdí ọ̀rọ̀ mi múlẹ̀. In the book of Hebrews chapter 8, Hebrews chapter 8, Hebrews chapter 8 verse 7 to 8. Nítorí ìbáṣepé májẹ̀mú ìṣáájú ni kò lé àbùkù, ǹjẹ́ a kò bá ti wá àyè fún èkejì nítorí tí ó rí àbùkù lára wọn, wípé kíyèsí ní ọjọ́ ń bọ̀ ní Olúwa wí tí èmi ó bá ilẹ̀ Ísírẹ́lì àti ilẹ̀ Júdà dá májẹ̀mú tuntun. Ìyẹn ni wípé májẹ̀mú tàkọ́kọ́ yẹn àbùkù ń bẹnu ọ̀rọ̀ tọlọ́hun, àbùkù wà ń bẹ. The Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy, gbogbo àwọn yẹn àbùkù ń bẹnu wọn. Kódà ó tún wá ní ilé èyí tí ó wípé májẹ̀mú tuntun ó ti sọ ti ìṣáájú di ti láéláé, ṣùgbọ́n èyí tí ó ti di ti láéláé tí ó sì ń gbó ó sì múra àti di asán. Bó lọ̀rọ̀ Ọlọ́run ṣe é hóòdì, ìyẹn làwọn nǹkan tèmi ò ní kí sábà rí explain. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè hóòdì láéláé, láàmú bá dé lábẹ́ kẹ́lí máa ti ọ̀rọ̀ Ọlọ́run ò sì ní yí padà bó ti wulẹ̀ kó mọ̀. So kí lọ̀rọ̀ rẹ̀ ń hóòdì sí? Jésù dẹ̀ sọ fún wa ní Matthew chapter 5. Ó ní, don't ever think I have come to destroy the law or the prophets but to fulfill them. Èwo lẹ́yìn wá ń sọ wípé ó ti di asán. Ọ̀rọ̀ Ọlọ́run ti tẹ́lẹ̀ ní àbẹ̀wò. Ọlọ́run má ṣe wà lọ́nà. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ Christianity, you had better stick strictly to it and don't get Islam involved. Ìyẹn ò lẹ́ẹ̀fì mọ́ kó bára yín. Ẹ má get Islam involved in any way bó ti wulẹ̀ kó mọ́. Wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ẹ̀sìn kan, they were sounding proverbial. Gbogbo àṣírí ọmọ Yorùbá ni wá, àwọn náà mọ̀ ọ̀rọ̀ pọ̀. Ní Yorùbá fi ní kí sọ̀rọ̀sọ̀rọ̀ ó ṣọ́ra lójú ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, torí pé gbogbo tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ lójú ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ni ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ń ṣọ́. Wọ́n ní àwọn ẹ̀sìn kan wọ́n máa ń propagate ẹ̀sìn wọn by killing àti force pé àfikún ó ṣẹ̀sìn tó bá ti ṣẹ̀sìn wọ́n pa ọ́. Ẹ̀wọ̀n nǹkan Ọlọ́run ti sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 5 verse 32. Ọlọ́run min ajli dhalika katabna ala bani Israel annama qatala nafsan bighayri nafsin aw fasad fil ard fakannama qatala an-nasa jami'an. Ọlọ́run ìdí nìyí ó tá a fi ṣe lófin fáwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì. Kí lófin tá a ṣe fún wọn? In the book of Exodus chapter 20 verse 13, the Bible says, thou shalt not kill. Òfin yẹn nìyẹn. Annama qatala nafsan bighayri nafsin. Ẹnikẹ́ni tó bá pa ẹ̀mí kan tí ṣe pé ẹ̀mí yẹn ó ti wù àbàjẹ́ aw fasad fil ard. Ọlọ́run fakannama qatala an-nasa jami'an. Bí ìgbà tí ẹni yẹn ó pa gbogbo ayé ni. Nínú Al-Qur'an lélẹ́yìí wà o. Kódà ní Quran chapter 4 verse 92, 93, 94. Ọlọ́run wa man yaqtulu mu'minan muta'ammidan. Gbogbo ẹnikẹ́ni tó bá pa mùsùlùmí kan tó sì mọ̀ọ́mọ̀, mùmìnì kan tó mọ̀ọ́mọ̀, Ọlọ́run fajaza'u jahannama khalidan. Ọlọ́run á fi wọná. Wa ghadiba Allahu alayhi. Ọlọ́run á wà bínú sí wa la'anahu, á tún wá ṣẹ́bílẹ̀ wa a'adda lahu 'adhaban 'azima. Ọlọ́run lẹ́yìn wá bàná á tún wá palẹ́sẹ̀ ilẹ̀ fún ìyà ẹlẹ́ta ẹlẹ́rù. Ẹ ṣe máa wá fi irú àwọn Boko Haram, ẹ ṣe máa wá fi wọ́n ṣe yástíkì wípé mùsùlùmí ni wọ́n pẹ̀lú àyà Kùránì. Ẹ ti mọ̀ pé gbogbo àwọn yẹn politics ló gbé wọn wá rárá. ISIS ni àti gbogbo àwọn yẹn politics ló gbé wọn wá, wọn kì í ṣe mùsùlùmí bó ti wulẹ̀ kó mọ̀. Now, revelation of the Quran, kí ọmọ yẹn obìnrin yẹn sáà ń dẹnu belebele pé báwo náà ṣe sọ pé Kùránì ó sọ̀kalẹ̀, báwo ló ṣe lè sọ̀kalẹ̀, ṣó bá làákà ìmú.
káwá sọ pé wọ́n sọ ó lè mọ́ bá làákàyè tiẹ̀ mu torí pé àwálà Yorùbá ní wèrè yóò rò pé bóun ti rí ni gbogbo èèyàn ti rí ṣẹ̀mọ̀ pé òun lára rẹ̀ ò yá yóò mọ̀ wá wò kí àwọn tó kù lára wọn ò yá then àwọn èèyàn tí wọ́n á níṣòro kan tí nǹkan ò bá ti ráàyè ìjókòó lọ́pọlọ wọn wọ́n á ti rò pé kò wúlò kò nítumọ̀ ọlọ́ni fasalu ahla dhikri in kuntum la ta'lamun ọlọ́ni ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá yé tí ò bá yé ọ̀rọ̀ lè má yé yín púpọ̀ lọ gbogbo wa kọ́ ni nǹkan lè yé ṣùgbọ́n a máa béèrè lọ́wọ́ àwọn tó yé ẹ rí wípé Al-Qur'an tẹ́ ẹ bá ń wò ẹ máa gbọ́ cool and instruction ọlọ́run sọ pé wípé gbogbo àwọn messages yẹn tó bá ti ń wá ànábì ó mọ committed to the heart yóò sì sọ fáwọn sábẹ́ ẹ lọ kọ́lẹ̀ títí dìgbà tí Quran fi sọ̀kalẹ̀ tán torí pé wọ́n tètè compile Quran torí wípé Revelation sì ń sọ̀kalẹ̀ títí di àsìkò táwọn sallallahu alaihi wasallam tó fi kú so and ogun yamama kan làwọn sábẹ́ fi wá òkè let us put this thing into a book else this book will go into extinction ẹ jẹ́ àkójọ papọ̀ torí pé wọ́n ń kà á lásìkò ànábì sallallahu alaihi wasallam ìtọ́nà wọn bá sọ̀kalẹ̀ wọ́n há sórí ọlọ́run ló reveal through angel Gabriel in piecemeal ọlọ́run rọra ń sọ̀kalẹ̀ tẹ̀rìtìlẹ́n bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń rọra ń sọ̀kalẹ̀ tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀ ọlọ́run àwọn kan wá ó pọ̀ bóun ló ṣe possible ṣùgbọ́n òfin Mósè òfin 10 Mósè ó sọ̀kalẹ̀ ní àbí kò sọ̀kalẹ̀ báwo ló ti wá sọ̀kalẹ̀ torí pé mo ní bí làákàyè bá àbá ti rí làákàyè tí nǹkan ò bá ti jókòó sí làákàyè wa a máa wò pé rọ ni òfin 10 Mósè aṣáàsọ̀kalẹ̀ ni a reveal ẹ̀ fún ni báwo la ti wá reveal ẹ̀ fún ẹ lè gbà yẹn gbọ́ ṣùgbọ́n ẹ lè gba Kùránì gbọ́ ọlọ́run ṣe wọ́n lọ́nà ọlọ́run ṣe wọ́n lọ́nà this is just a correction sí gbogbo àwọn nǹkan tí ẹ bá fẹ́ stick to your politics you had better do that which is better for you if you want to make your money go ahead nobody is stopping you from doing all that but matters relating to religion most especially Islam tẹ́ ẹ bá fẹ́ tọwọ́ bọ̀ ẹ wà research yín ẹ jẹ́ kó kúnná kì í kàn ṣe pé ẹ kàn máa jẹ mọ́sálẹ̀ tètè àmọ́ ẹ kàn hé ọ̀rọ̀ kan ẹ dẹ̀ bílí pé ẹ fẹ́ jù sáyé bẹ́ẹ̀ báwọn èèyàn sì máa gbà bẹ́ẹ̀ rárá o Islam ẹ̀sìn mímọ́ ni kódà Yorùbá gan sọ pé àti kékeré ni mùsùlùmí ti máa kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn torí ẹ̀sìn wa kì í ṣẹ̀sìn dogmatism ẹ̀sìn tó ní í ṣe pẹ̀lú mímọ́ ni ẹni tí ò bá ti ní mímọ́ kò ní lè ṣe Islam abẹ́rẹ́ ọba èyí tí a wí Ọlọ́run kó má ṣe ní ìbálẹ́jọ́ aburú fún wa nílẹ̀ ayé bí àti lọ́jọ́ ọ̀gbẹ́ndẹ̀ àti kílámù and may it serve as a corrective measure to those who are saying what they don't know about Islam. Subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.